Mo ti ẹni gist fún yín. Yeah. Báwo ló ṣe máa ṣe ìlérí lórí òkú àwọn tó bí ẹ lọ́mọ tó wá kọ̀ láti mú ìlérí náà ṣe? Rami, are you fine? I'm fine. Kí ló sọ? Wọ́n ní pé ìgbà tí mo lọ sí mọ́ọ̀lẹ́ ni. Ó di dandan kó mú ìlérí ẹ ṣẹ o. Ẹ̀jẹ̀ àwọn tó bí ẹ lọ́mọ ké tọ̀tọ̀ fún ẹ̀san. Ẹ fi mí sílẹ̀! Ṣé mọ́? Ẹ fi mí sílẹ̀! Ṣé mi try to? Ṣé mi ò try to? Leave me alone! Leave me alone! Leave me alone! Leave me alone! Mi ò ṣe mọ́! I'm done! Bọ́dà mi, calm down. Ta lẹ bá sọ̀rọ̀? Kí ló ń ṣẹlẹ̀? Please talk to me. Ta lẹ bá sọ̀rọ̀? No, don't tell me that. Tẹ́ bá rí pé ṣe ń pariwo, mi ò ṣe mọ́, ṣé mi ò try. I said I am fine. I'm fine! Fine! Dandan kò jẹ́ ìdílé àwọn.